Happy birthday to you, oh, Messiah. Ọmọ ọlọ́jọ́ bí kórí ọjọ́ òsọ̀pọ̀lọpọ̀ ọdún láyé ọ̀nìrèlè ọ̀sìn ìmọ̀gá. Ẹ wo bó ṣe dàbí ọmọ 15 years. Ọlọ́dún tí mo ọdún ẹ̀ lọ́dún o. Ìyá mi ọ̀nìrànìrà Olódùmarè oníjọ́ yàwé. Messiah ìwé ayé gbádùn rẹ kó Olódùmarè jẹ́ gbádùn ayé ojú rẹ ò ní fọ́. Etí rẹ ò ní di. Òde tọ́nà táwọn kí n bọ̀ Olódùmarè oníjọ́ bá wọn lọ ìwà pẹ́ láyé ojú rẹ̀ ò ní rí bí. Àgbékáde ọ̀sẹ̀ ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ayé ní jíjẹ ní inú owó inú ọlá o inú ìtètè kú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ mo máa pẹ́ lódìndín lólúgbò forógbó jìnnì lódìndín lólúgbò fobi àbàtà jìnnì káyé máa fi hun rere jì yọ. Iṣẹ́ ayé lòun ṣe Olódùmarè ò ní jẹ́ taṣọ àgbàmọ́lẹ̀ bọ́ bá taṣọ àgbàmọ́lẹ̀ kò ní dùn wọ́n bí ó bá dùn wọ́n ní bí ọ́ bọ́ bá bí ọ́ ní bá ọjà ọ̀ ní bá ọ̀sọ̀ nígbà àkọ́kọ́ Olódùmarè ò ní jọra padà sí burúkú bọ́ bá robo ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ tọ́pẹ́ Olódùmarè àjọmọ́ lẹ́nu ọpẹ́ lójoojúmọ́ ẹnu ọpẹ́ rẹ ò ní kan Mercy o Àgbékẹ́ o ọlọ́dún tí mo ọdún ẹ lọ́dún ìwà máa bẹ ọ̀bẹ níbẹ̀ṣọ àtẹ́lẹsẹ̀ níbẹ̀ nà aláṣẹ bí Surprise Empire lóní ká wá bóun poríkì yìí bàbá rẹ tó sì sound ló ṣe bá a ṣe débí Olódùmarè ò ní jó sunkún ìbànújẹ́ ẹkún ayọ̀ lọ sí ìmọ̀sùn ọ̀ní ìyàwó èrè o ọ̀pẹ yé ń gbádùn rẹ dandan ní ká wá poríkì yìí bàbá rẹ Àgbékẹ́ adé Olódùmarè ò ní jẹ́ ọ̀rá rẹ o ìwà rẹ ń tẹ̀wà lọ́rùn o gbogbo ayé nífẹ̀ẹ́ gẹ̀gẹ̀gẹ̀ lágbẹ̀yìn adìyẹ Olódùmarè ò ní jọ jábọ́ fọ́ ọjọ́ tẹ́bi bá ń palẹ̀ ọ̀ní sí nílé ọjọ́ tẹ́bi bá ń pọ̀ náà ọ̀ní rìn lọ́nà ọ̀ní rìn ní bèbí ẹ̀wọ̀n ọ̀ní ìyàwó èrè lọ́lá Olódùmarè ìyọba ìpàdé nílé bàbá rẹ o. Mercy Aigbe ìpàdé nílé bàbá rẹ o. Ọba Tókòyè ìṣe ọba Tókòyè wọ́n tọ́jú gbẹ́kẹ̀rẹ́ dùn lóbi ní orúkú tayo wọ́n tọ́jú gbẹ́kẹ̀rẹ́ dùn ẹ̀dọ́bì ní orúkú tayo ni wọ́n porí kì í bàbá àtọ́bí ọlọ́mọ ọmọ àdọ́tọ́rí ogun rọ̀ wáyé ayé àdọ́tọ́rí ogun sọ́jà àǹtí rọ̀rọ̀ ni wọ́n porí kì í bàbá àtọ́bí ọlọ́mọ ọmọ àgbẹ̀ ló ṣe èdírúkúdú àdó ló ṣe èdí kínkí ntàdó lè gbé mi bàbá ńlá akèrègbè lè gbé mi ni wọ́n porí kì í bàbá àtọ́bí ọlọ́mọ akèrègbè ló ní ká mẹ́mú akèrègbè ló ní ká mọ́mí ni wọ́n porí kì í bàbá rẹ̀ àdó ló ní ká fò ògùn rúgútú tó lè tó dín ní ìlú ni wọ́n porí kì í bàbá àtọ́bí ọlọ́mọ Àgbékẹ́ adé o ti sọdún ọdún yìí iná kó yóò jẹ́ ọ̀sẹ̀ míì sí nínú owó nínú ọlá nínú ìtètè kú ti ṣe balẹ̀ ọ̀rọ̀ ọmọ àdókan tó sọjà àǹtí rọ̀rọ̀ lẹ́kùnlé ilé bàbá tó bí ọlọ́mọ ọ̀fìfà lára ọ̀fìfà ògùn jẹ ọ̀fìfà jèrò ọ̀fìfà ògùn jẹ ọ̀fìfà ọ̀rọ̀ ògùn o Àgbékẹ́ o ọmú funfun etí ọ̀tún dúdú etí òsì ọmú tàrí méjì tí ì ṣe pupa ọ̀pá pọ̀ wọ́n fi so ògùn nílé bàbá tó bí ọlọ́mọ ẹ̀yin lọ́mọ eléwé kan ògùn kan ewé méjì ògùn méjì ewé mẹ́ta ògùn mẹ́ta ewé mẹ́rin èrì mẹ́rin ewé mẹ́ta ni mo pè igbe ewé ló jẹ́ mi lójú ọlọ ni wọ́n fi porí kì í bàbá àtọ́bí ọlọ́mọ ọmọ ọbẹ̀ ní ibẹ̀ṣu àtẹ́lẹsẹ̀ ní ibẹ̀nà Olódùmarè ò ní jẹ́ ọ̀rá o ọ̀nínú ìgbín kì í síwín ìlákọ̀ọ́sẹ̀ kì í yẹ̀yà máma mi já máma jù wọn happy birthday to you o àyà rẹ ni wọ́n fi táwọn ọmọ rẹ lọ́lá Olódùmarè yọba ọwọ́ tó bá ṣẹ́gun sí ní jèrè rẹ ẹni ẹlẹ́ni ò ní ṣe yá àwọn ọmọ rẹ torí wọn ò gbèrò kí tọ́mọ làkejì ọmọ mọ̀ ọ́dà ìwọ sọ pé kí tẹnikẹ́ni ó bàjẹ́ o Olódùmarè ò ní jẹ́ ọ̀rìn ní bèbí ẹ̀wọ̀n àmọ́ bẹ ọ̀bẹ ní ibẹ̀ṣu wọ́n sọ sí ilé tí wọ́n láyà di ọ̀nà ọlọ́run mínà Àgbékẹ́ ọ̀ní ìyàwó èrè lọ́lá Olódùmarè ọba ayé ń gbádùn rẹ kó Olódùmarè jọ gbádùn ayé ẹ pé